mú àwọn ó mú mímọ gbogbo àwọn ọmọ Yorùbá pátá lórí Ìgbòho ìjọba kò ní bàjẹ́ fún wọn. Àmín àṣẹ. Àárín ẹ̀yin àti àwọn ọmọ wọn àti kábíyèsí òdúgbà. Gbogbo ohun tí ó ń jẹ́ ìbàjẹ́ Elédùmarè á mú ọwọ́ ẹ̀ kúrò. Àmín àṣẹ. Ẹ̀bá ọ̀tá bí ọ̀rẹ́, ọ̀rẹ́ bí ọ̀tá tó léèyàn kí wà ní ipò ìfúnpá lọ́ta tó pọ̀. Ìjọba borí àmọ́. Ẹ borí ọ̀tá yín nílé, ẹ borí ọ̀tá yín lóde. Àrídà ṣe. Gbogbo ẹgbẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pátápátá. Ẹ ṣe o. Àfiṣèsì ìròtẹ́jú kábíyèsí ẹ ṣe. Àti fún yín adé Ọba Adéyẹmí ọkọ ìyá wọn. ọkọ ìyá wọn wà. Inú mi dùn ṣẹ́rí nǹkan tá à ń pariwo kó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá náà ló ń ṣẹlẹ̀. ìlà bá pàdé bíbá lónìí. Gómìnà stéètì kan ìlú Àjàrà ó nìkan ló dárìn nílùú Àjàrà ní ilẹ̀ olómìnira Benin. Ó tún dìde kó wá sí wa. Inú wa dùn débi pé a fún wọn láṣọ. Fídíò náà wà bí afúnláṣọ àwa fi fídíò ẹ̀ á fi ránṣẹ́ sí nǹkan tá a fẹ́. Ó ní àdúrà lòun fẹ́ pé ká ṣáà máa fàdúrà ràn òun lọ́wọ́. Báyé bí ẹrú ni abọ́mọ ìlú òjì. ó sì gbìyànjú parọ́ bàbá Sunday Igboho. Ó gbìyànjú àná kábíyèsí ni wọ́n bẹ́ẹ̀ni ó yá Àdúrà wa ń gbà. ó yá ẹ sọ gbólóhùn kan bàbá wa. Orúkọ tèmi ni Akéwùmí Kẹ́hìndé Ìyáọlá ní sí ìjọba Ifáwọlé. A wà ní ìlú Àjàrà ní Benin Republic. Àwa ọmọ Yorùbá gidi ní Benin Republic ìṣọ̀kan àti ìtẹ̀síwájú. Àtàwọn ọmọ liberation ní working and diaspora. Pátápátá. Ní tilé tó kún kábàtà, ká fi mọ̀ ṣọ̀kan, ká bọ̀wọ̀ sowọ́pọ̀, ká fi mọ̀ ṣọ̀kan, ká dẹ̀ gbéra sókè. Ilẹ̀ Yorùbá yóò tẹ̀ wá lọ́wọ́. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá Yorùbá nation. Iṣẹ́ tẹ̀síwájú. Ọmọ Yorùbá gidi ìṣọ̀kan àti ìtẹ̀síwájú. Bàbá wa àkìyí lọ́dà kójú tẹ̀yẹ ló fẹ́ sọ̀rọ̀ tó wà. ojú tí wọn obìnrin làwọn orílẹ̀-èdè Benin làwọn bí báyọ̀ wọ́n gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. Kí ló ń kó jẹta jẹ? Ajẹ̀wọ́. Àjọjẹ̀lú wọn. Àti wọn ṣe màálù fún wa o. Wọn ṣe màálù fún wa. Ẹran ọ̀bẹ àti ẹran mẹ́ẹ̀. iná ń ṣe fún wa bí báyọ̀. Onídìí ẹran náà pa fún wa. Yorùbá nation. Yóò gbọ́ ibà.